Ẹ̀dálẹ̀ Ọlọ́run lára wa. Naam. Ẹ̀fẹ̀ kí ni ọ̀pá yín. Ẹ̀fẹ̀ kí ìyàwó jẹ. Ẹ̀fẹ̀ kí ìyàwó jẹ yín. Ìta kọ fún ọ lòún sáré ẹ̀. Ọwọ́ à ń lè sáré sí ọ. Wọ́n ká kọ́ fún ọmọ rẹ̀ la kọ́ fún ọmọ sáré ẹ̀. Ọmọ kọ̀ọ̀tù mílíọ̀nù àkọ́ fún wọn. Àkọ́ fún wọn náà ọmọlàní ló ní. Ọmọ ní ó fọ́n sí Ọmọ ni. ní ojú tó dé èèyàn. Irọ́ kò ní ṣèyún. Àfọ́njọ ọmọ yìí náà ni. Ní adé àpẹ ẹjọ́ kọjá báyìí ẹjọ́ kọjá kọjá báyìí obìnrin mélòó. Ìyàwó mi lọ́kọ̀ yìí. Bẹ́ẹ̀ni. Isra biyawmika habbatan. Ẹ dákẹ́ fún yàrá àpẹ lága. Tajini la asoda fi badi. Òsì yóò dáwọ́ lágbàá kọ̀ wáyé. Àmín. Ọlá ìbáríkà. Sì yẹ dáadáa. Ẹ̀sùn fún ọ̀dọ̀. Sì. Naam, ọ̀rọ̀ tá à ń bá lọ. Ẹ̀dálẹ̀ Ọlọ́run lára wa. Ẹ̀ ń dalẹ̀ Ọlọ́run lára wa yóò be. Ojú kòkòrò àti sùn. Ojú kòkòrò. Gbogbo ẹ̀ láti yára lọ́sẹ̀ gbà yìí. Àkókò àgbà ń fọ̀ tí ó mọ̀. Obìnrin lọ ní ilé ojú kòkòrò nìkan. Ó nìkan. Ọbẹ̀ jẹ bẹ́ẹ̀ lọ, ní ìdájọ́ lọ́nà mẹ́jọ. Gbogbo ẹgbẹ̀sẹ̀ ní sèfín sẹ́yìn wá fi yíra wọn. Wọ́n ti kájọ ti dáwọ́ ìsàntọ́lọ́jẹ. Ọba kò ti bàtà yọ sàtọ̀tọ̀ lówó. Wọ́n nìkan. Ọwá sí sinmi láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Bàbá. Ọwọ́ sí ìlú ìtàkùn gbé ọgbọ́n bẹ́ẹ̀. Ọba tó lè gbà lápò. Owó tẹ̀yìn aṣọ tọ́lẹ́tì kó tó rí san. Àṣà tẹ̀sí gbọ́ ipò owó èlé. Èyí tẹ̀ gbà tẹ́lẹ̀ tẹ́ pé yà ń bẹ lọ. Òun bẹ lọ èwo ni. Àfa. Bàbá. Owó obìnrin lé tẹ̀ mọ́ fara tẹ̀ bá sì jọ. Owó èlé. Báwo lówó èlé ti jìyà lálẹ́ kìí àmà ẹ̀yìn obìnrin ló jìyà. Ó ti dáa. Ẹ má ṣe àtẹ má gbà má ni. Ẹgbẹ́ àlàyé. N tẹ̀ ti gbọ́. Ẹni tó fún lákò méjì àbọ̀ ń jọ tiẹ̀. Náà ń jọ tiẹ̀ ló lọ́gbà padà. Iṣẹ́ ti gbèlé. Iṣẹ́ kí ló ṣe fún. Ọ̀rọ̀ sọ̀rọ̀ ẹni kẹ́yọ̀ mọ́ màdá rẹ̀ o. 1,000 ní ọwá lé àbí òní. Ó lé. Ẹ sì gbọ́ tí àwọn tán fún wọn ní ẹni tí ń gbowó èlé. Ẹni tó yá àyà. Akọ̀wé ibẹ̀. Ẹni wọ́n fún jẹ́ ọkọ̀. Ẹni ó sojú. Akọ̀wé ti lọ sí ilé ìwé bá kọ́ ọ̀kalẹ̀. Àtẹlẹ́rìí. Nígbà tí ìdájọ́ kọ́ ọ̀kalẹ̀ àkọ́wé ń jábọ̀ owó fún un. Àbáyé àtẹni ọkọ̀ gbogbo pátá ìbò aṣọ fún ọlọ́ọ̀bù yẹn mọ̀ ìgbéyà mọ̀ kíkà ìgbà. Wọ́n jà wèrè lálìkì àmọ́ Ọlọ́run ṣe rọrùn. Pátá wọ́n jà wèrè lálìkì àmọ́. Ọlọ́run ṣe rọrùn àti wọ́n wèrè lálìkì àmọ́ Ọlọ́run ṣe rọrùn. Àmín. Wọn ní lè ṣe èmi ọba wọn ṣe àmín. Àfa àtọ́gbà. Àrẹsẹ́ ọlọ́wọ́ ọba yín bàbá. Àwọn onímọ̀ fúnra lówó ni. Èyí ń bẹ lọ́wọ́ yìí tẹ́lẹ̀ tẹ́ ti rí ya. Ẹ tún lè gbà mí. Owó tẹ̀ ṣe ń fúnra yín ẹ máa gbọ́ dáadáa. Tẹ bá gbowó bèlé bóyá òkú ma, àbó ń sí ìyàwó, àbó ń sókù bàbá rẹ̀, àbó ń sókù ìyá rẹ̀, máa wá dáwó fún ọ. Tọ́ bá papọ̀ owó tó fi ń tajà tó fi ń rajà. Màá kọ́ pàrọ̀ sókè ọjà. Òróró ti fọ́ mẹ́ran nù. Ayé fi ṣiṣẹ́ kọ́dà ìjọba máa ń lé ìwé ìbèléleke. Àbí jẹun ni. Àwọn ọmọdé fowó ìdí sanwó lé kí wọ́n lò ní. Wọ́n náà dá fáà tó ṣe 419. Bẹ́ẹ̀ni. Owó wà nígbà kàkà sanwó lé kí wọ́n. Àwọn ọmọdé gbowó ìdí tẹlifíṣọ́ ìgbà ní sanwó yìí kólì kọ̀ lọ́sẹ̀ sáwọn. Àwọn ni wọ́n fi máa ń lé gara wọn kí lákòókò. Ọkọ̀ láńtà àṣà oníkọ́ ọmọ bí sanwó lè yí. Àwọn ló fi máa ń lé àwọn kì. Kí lẹ̀ ń ṣe báyìí sínú tó Ọlọ́run? Ó ti bá ti so wàhálà àdìyọ bá nǹkan jẹ́. Ní máa ba nǹkan jẹ́ ni. Ó tún bá lè jámọ̀ jẹ fún yẹn. Bàbá. Inú sún ọ̀pọ̀lọpọ̀ ìlọ́dà wọn lọ́sọ̀. Gbèsè. Ẹ̀bà. Ọwọ́ ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní débẹ̀. Wọ́n wá ní mọ̀wọ́rí. Ààbọ̀ san gbogbo gbèsè rẹ̀. A tún wá fọ̀ lówó mi tọ́wọ́n fi ṣiṣẹ́ tó ní dá padà. Àwọn ọmọlẹ̀. Allah. Àfa. Bàbá. Wọ́n ní wọ́n mọ̀lẹ̀. Wọ́n náà wà mọ̀lẹ̀. Wọ́n darapọ̀ mọ́sùn darapọ̀ náà. Gbèsè àfọwọ́fà. Ojú kòkòrò. Ọ̀fẹ́ gba yá tẹ̀kẹ́ àwọn lọ́wọ́ rẹ̀. Wọ́n gbé ilé lọ́wọ́, òun náà wá ń ṣe kọjá ààyè, gbowó lápò òfin. Sẹ́yìn òkúlẹ̀ lórí lọ́kúnú sẹ̀sẹ̀. Wọ́n kó bẹ́ẹ̀ bá mú wọ́n fọlẹ̀ kí o sì lágbólé kárí ọ. Ọ̀jẹ̀ ìyà, a tún wá gbé ọ lé. Káyé. Ńlẹ́kẹ̀ bú sí. Ẹ̀dáyọ̀ lọ́la lórí. Ẹ̀dáyọ̀ lọ́la. Ẹ̀jẹ̀ àwọn náà wọ́n jòkó àwọn olè sí ìyàwó rẹ̀ kí ojú kókó. Àbáyé. Bàbá. Àtàtọ̀ wúnú. Àwọn náà wọ́n máa ṣe. Àwọn ilé wọ́n ṣe. Bí lágbájá ti ṣe mí náà ṣe bẹ́ẹ̀. Àbáyé. Bàbá. Wo báwọn ti ma ọkọ̀ wọn ti ma wọ èwù. Náà kò ní wò yún. Ọ̀nàrẹ́bù ẹ̀yẹ́ wà lọ́rẹ́bù aṣọ fún ẹ̀. Láwùjá. Àbá tóun palẹ̀ mọ́ owó. Àbáyé. Bàbá. Ìyàwó rẹ̀ kó mọ́ nọ́ọ̀sì ni àgbà nọ́ọ̀sì tó ní mẹ́tọ̀ ní ẹ máa gbọ́ o. Wọ́n á bẹ́ sí màkà yà wọ́n á lè gba hall ńlá. Aka center hall ètò tó gbé ìwọ́n gbà.
wọ́n tó gba sí ní ìfọ̀pọ̀ àtìyàwó wọ́n tọ́ra mọ́tò kó pèsèntì fún ìyàwó. òun náà bá kí ọkọ ẹ̀ mọ́lẹ̀ ló. arábìnrin mọ́ àwọn ṣe pé háwù pọ̀pọ̀ wọ́n gbé ìyàwó bọ̀. Àdìsá. Àdìsá olùkọ́ yẹ Bọ́lájí àti Afọláyàn. bí wọ́n ti ṣe ìlà wa náà ó ṣe tiwa. Àdìsá lọ múra. ọ̀dà. ìyá bá sí ìyàwó mẹ́mọ́ náà. ojú àlejò yà jẹ gbèsè yẹ lásán. àwọn náà gbà sèré. mọ̀mọ́ kò ní Àdìsá ọlọ́run ó ṣe. àwọn ló ṣiṣẹ́ nígbà. Àdìsá tó ní ìsìnkà sọ́dọ̀ rẹ̀ ní sọ̀sọ́. níjọ́ wọn bá tájú làkúnmẹ́ jẹ́ àbọ̀. nígbà wọn náà gbà sí ọmọ wáyà wó. ọkọ̀ wọn kò láti rí mẹ́sẹ̀. ojú àlejò yà jẹ gbèsè yẹ lásán. àwọn tá a sá lọ́jọ́ sì lè tàgbó. ìfẹsẹ̀ wọn ṣe yìí ti pọ̀ jù. ó ti pọ̀ jù wọn ní tẹ́lọ́rùn kankan. gbogbo nǹkan lè fi kókó wa. gbogbo tọ́lọ̀ ń ṣe fún wọn náà ìwọ wọn ní tẹ́lọ́rùn sí ẹlẹ́. èyí lẹ̀ lẹ́ni. ẹ̀yin lẹ ní. ẹ máa kájú. wọ́n gbé yàrá kan láti wọ́n àtọ́kọ rẹ̀. ọkọ wa rí ọwá rí lóǹkan gbà. ọwá rí lóǹkan gbà. ọwọ́ ara lè pọ́ọ̀tì méjì lóko lówó. ẹ̀yà ń kọrin bala road. wọ́n wá ní owó yòókù ọdún mẹ́ta ní òfin san. máa wá sàyókù díẹ̀. wọ́n lọ mọ̀lẹ̀ fún. ọba ló wọ́n surprise ìyàwó. bàbá jẹ́ surprise yẹ ká lọ. ìyàwó náà wá ṣe ń so. lábàá mo lè ní kọ́ wọn lè fún. kó ti mọ̀ kọ́ mọ̀ mú un lọ. wọ́n lè tọ̀ èyí tí ọlọ́run ṣe ìyàwó ìjọba ìdúgbò ilẹ̀ ti ra lọ́dọ̀ tó mọ̀ pé. mo gbà pọ̀ fún gbogbo ọwọ́ jẹun. ìtẹ̀mí tí ń wù mí náà wàhálà ṣẹlẹ̀ nílé. bàbá ọkọ̀ rẹ̀ rà lẹ́wọ̀ wọ́n ìbẹ̀rẹ̀ o kò sanwó táwọn kò ṣe tán o. yọ máa tọ́jà lágbolé. yọ máa tọ́jà lágbolé bí o. táwọn ọkùnrin mi kúnyẹ̀ wàhálà ẹgbẹ́ bọ́sẹ̀ yẹ àwọn náà fẹ́ kọ́ wa lọ́wọ́ parí sáìtì wa. ilé tẹ̀ tí bẹ̀rẹ̀ tí wọ́n sanwó tán. ìsìnwá bìyàn omi ká àbàtà tíyọ̀. obìnrin abẹ́ni ọ̀rọ̀ bá ń gbọ́n ìfọ̀rọ̀ lọ. o sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó bọ́ kó ẹ̀. Ọlọ́run o orílẹ̀ nìkan má tẹ́ lọ. ẹ dákun ìjọba máa torí Ọlọ́run gbogbo ọ̀nà tẹ gbà kó bá wà lónìí. ẹ padà ń bẹ̀. ẹ padà sí ìjà sàlátù yìí. ẹ padà síbẹ̀. ẹ tán gbé lọ́wọ́ ń gbà ìjà máa kó lọ́wọ́ yìí. ẹ bá bá bẹ̀ ń kó ẹ̀ ní láyé ẹ̀ nínú. láyé. ẹlẹ́kẹ̀ẹ́ta wọ́n bínú ẹyọ kan sí méjì nílọrin kí ni wọ́n bínú kí ló dé tó gbọmọ lọ́dọ́ bá débi kan tá a máa ń jọ̀gá. tá a máa ń jọ̀gá wọ́n bínú ẹ̀ lára wa. ó ti lè tán kéèyàn aláya kí wọ́n tó bàbá débẹ̀ àdọ̀gá àfa àlọ́nídé kí ni yẹn bí wọn ní. wọ́n torí ẹ̀ àmọ́ ọ̀nà ìlágbá gbogbo ní kọ́lù ìlágbá wọn kà síbẹ̀síbẹ̀ tá a bá débẹ̀ ọmọ kí lọ nílé. wọ́n máa wọ́n bínú èèyàn o ìjà ríra wọn bá wa jà wọn dẹ̀ lè tó wa Ọlọ́run wọn kà máa kú sérí náà bàbá wọn bínú àfáà yìí. ètí ò ṣeé ṣe ẹsẹ̀ ṣé wulẹ̀ mẹ́ta sábà yìí. ẹsẹ̀ kan sí ẹjọ́ ṣe ń dúró rẹ̀ sí. wọ́n náà hàwùlà wọ́lá bàtà ìlà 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 àbí ẹ̀yìn nǹkan tó ní nǹkan jà. ẹwà tí olùta nílò ní táṣì bọ̀ nǹkan bẹ́ẹ̀. ẹ̀wọ̀n táwọn dalẹ̀ sí. ẹ̀wọ̀n táwọn yẹ àwọn aláṣẹ lódò wọn. àwọn alá nìkan wa tó bá wù alá lè fi ṣe. a lè tọ̀ sí a lè tó fọ mọ́tò láàyè. ìmọ̀lẹ́ àbá ní mọ̀ kúrọ́ sí ẹ̀ka wá sí bọ́ọ̀lù. àwọn ké kúránì náà. ẹ wá ké kúránì náà ni. báwa sì bẹ̀rẹ̀ àdúrà lọ́ọ̀rì rájàbù láti bẹ̀rẹ̀. bẹ́ẹ̀ni. tí ramadan lè tán láti rájàbù. àwọn gbogbo tí wà lù kábẹ́ lọ́hùn ni. kábẹ́ lọ́hùn ni tiwa. ẹ̀fẹ́ ẹ̀kọ́ ìlú ọmọ táwọn. kìnìún kan lọ́kọ́dé lọ́rí. kìnìún kan lọ́kọ́dé. lọ́kọ́dé lọ́rí bàbá ní ọkọ́dé. bàbá. ṣe báwọn kan náà wọ́n kọ́ dé Màdínà. bẹ́ẹ̀ni sallallahu alaihi wasallam. Yasiriku ni Màdínà jẹ́ tẹ́lẹ̀. Yasiriku ni jẹ́ tẹ́lẹ̀. bẹ́ẹ̀ni. nígbà náà bí dẹ́rẹ́. ó di Madina tó Rasul. sallallahu alaihi wasallam. Madina tó ní Munawwara. sallallahu alaihi wasallam. kí ló kan náà pẹ̀lú pàdé ìjọba wa gbilẹ̀. kí ló kàn án. yẹ́sì ọlọ́run kápítà yẹ́sì. kápítà yẹ́sì kápítà náà ni. bàbá àdìmọ̀ àmọ́ nǹkan lọ ní gbẹ́jẹ̀rẹ̀ níbọ̀. ó sì dé ó tò wọ́n tán. tọ ẹ wá. àwọn alábàá àdìmọ̀ wá jọba pélé mi kọ́. àìmí kọ́ èjẹ. wọ́n tún fi lọ rí ẹ̀ka tiẹ̀ lọ ó tún dé. àní ọ̀dọ́ ọba kúrẹ́ rárá padà fún wa nígbà tẹ́ kó wà lọ kó wà ní tó so wá pọ̀ fún wa lẹ́nu ìkẹ́jọ́ ọmọkọ̀ tí ó máa darí wa. ṣé kí wàá màdínì. Allah. kí ló tó bínú ọba tó bá tiẹ̀ lọ.
àfa àlímì dé tán àní ọwọ́ ìjọba àní wọ́n jọba wọ́n lọ bẹ́ẹ̀ ni. àní jẹ́ àfa àlímì kú tàbí wọ́n ti pàpà wọ́n gbàgbé sàlágà kọ́ bí àfa àlímì pàṣọdọ̀bà. Allah. àjẹpé jẹjẹ ní àfa àlímì ìjòkó ọlọ́run ló pè mí lórí àtàgbégbé àlímì ní ìgbà kókó if Almighty Allah say yes who can say no. àfẹnitá bá jẹ mọ́sá ẹ̀ á kù sára sẹ́nu pálọ̀. àmì lágbájá lọ́kọ́ dé kọ́dà ń bẹ̀rẹ̀ bíbí wọ́n sún ti sọ́wọ́ àṣírí náà jáde. ẹ sọ bẹ́ẹ̀ ẹ lọ́tọ̀ làgbà ìtọ̀lẹ̀gbọ́n. ọ̀tọ̀lágbà ọ̀kan wọn. àgbákò tá a kíyèsí nù. àgbàlẹ̀ yìí dàsí lágbólé yìí. kí lẹ́ ń jà ságbà sí ní sí. ọ̀tọ̀lẹ̀gbọ́n. wọ́n fi gbowó báńkì. lágbájá wọ́n bí lójú mi ni. àgbàníọ́ àmà lóòótọ́. àmọ́sọ̀wọ̀ lẹ̀gbọ́n. rárá. ẹni ọlọ́run bá pè lẹ́gbẹ̀ẹ́ lérí bẹ́ẹ̀dì ni ó wà tí ọmọ náà dábùrù sí àlùfáà. àbá yìí bàbá ẹlẹ́wọ̀n bá pè lẹ́gbẹ̀ẹ́ tọ́mọ kọ̀ntrol lẹ́nì. àníyàn ọ̀rọ̀ mọ́tà ti ń sẹ́. wọn ní bẹ́ẹ̀ ọba dé nǹkan ọ̀sẹ̀. ó lè jẹ́ kéwú ó lè jówó ó lè jẹ́ ipò ńlá kan. wọn kàn pè ní ẹ ló má gàjẹ́ dáṣọ bá kọ́lá pẹ̀lú ọgbẹ́dẹ akọ́ tí ń bí àsìkì ẹ̀kọ́ bàbá gbé fún yìí. ó lè pàbí kẹ́lẹ́ ọmọ ìdí yẹn kí lọ́kọ́ pẹ̀lú wá tún ti rí sọ́wọ́ àwọn àmàwé ni ó lè gbé láti tù rẹ̀ wọ́n tó ní pìtì wọ́n tó ní tààtì kọ́ padà kọ́ ní wà á. kí ló kọ́ ọlọ́run pẹ̀lú èmi ọ̀wá mọ̀ ẹ̀gbọ́n yẹn ṣe wàhálà kankan. ọlọ́run ìfọdún orí tó àwọn kẹ́kọ̀ọ́ mẹ́ta kọ́ ní níyàwó nílọ́kọ ọlọ́run ìfọdún orí tó. àmúṣá yóò wá gbéyàwó lójú àlá. àsákì ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ àgbàdo ìhóbì. ìyàwó àbúrò ti mẹ́ta wọ́n yà wọ́n olùwà tẹ̀ mọ́. dára o. kọ̀kọ̀ rí bẹ́ẹ̀ lọ́dọ̀ lọ kí tún ni. wọ́n ní wọ́n kọ́ àbúṣá. àbúṣá àjò. àbúrò àwọn kéèdè yẹyẹ. wọ́n kì í sàbílẹ̀ kẹ̀. ìwọ má gbé ìdè ìdè lórí ọkọ̀. ìwọ má dúró ti dún ọ̀kan ọlọ́run. ọlọ́run ọ̀fọ̀jú orí tó. ọ̀fi tó. ọ̀fọ̀jú orí tó ipò. tí wọ́n fọ́jú orí tó ipò tí wọ́n bára bí lórí ibi tí ìdílé. bẹ́ẹ̀ ni náà. kò bá sí irú àgbà gbogbo Ìlọrin ẹ̀mí yóò sì kù bẹ́ẹ̀ bá lò rárá ẹ̀ lò 450 pẹ̀lú àlàáfíà ara àwọ̀ ara mọ́tò kángbà ní akọ láàárọ̀ làwà sí bẹ́ẹ̀ bá kúgbà ní àwádìí ẹ̀ á ṣèwádìí àárín o. ìṣúra àbíyá omi ká bàtà. àbá ìwọ àjọ ọlọ́run rẹ̀ ń bọ̀ ìmọ̀ a máa fọjú orí tó rí kò ní kàn wá. bẹ́ẹ̀ ni náà. bẹ́ẹ̀ ni kì í fọjú orí tó a sì kì í fọjú orí tó yìí. ìfọjú orí tó ẹni ọba kan náà ní. òun láyà kan táwọn èèyàn ọmọ tó máa rẹ̀ báwo lẹ kí n mú kí n sọ̀rọ̀. àyàwó ni bàbá. bàbá yìí bàbá. àyà táwọn èèyàn ọmọ tó máa rẹ̀ pé máa ń já rárá ìtumọ̀ fẹ́ lò kọ́. akramakumullah. Allahu akbar. sallallahu alayhi wa sallam. yóò padà wá. yóò dé ní sí. sallallahu alayhi wa sallam. yóò padà wá ẹ sábà wọ̀ rí. yóò dé. bàbá yìí. bàbá. kìnìún kan ní yọ. rárá àwọn tó kọ́ èyí náà tó lọ wọ́n lè kájà àbí múná mọ́sítẹ́kì múná mi kọ́ èyí náà tó lọ. èyí tẹ́ bẹ́ẹ̀ lò gangan ń bọ̀ wá sẹ́ ẹrú lọ́rọ̀ kéégbé sá lọ. ok ìsáájá àjálù hó. sọ̀rọ̀ pé alifọ̀dé adìrò ni ìsáájá àjálù hó. sẹ́gbọ̀n bàbá ní táìmù rẹ̀ bá dé ikú làwọn èèyàn ti ikú kọ́ ọkọ̀ tí bá táìmù rẹ̀ ìsáájá pásítọ̀ tí lágbájá ọ̀nà wọn kà bá dé. láyé sáàpù lónà sáà àtàrí ẹgbẹ́ lè fi pásítọ̀ yẹn pamọ́ kò nílò kò sí. ìgbà pásítọ̀ yẹn bá ti kú kò nílò.